Wọ́n ní mo dúpẹ́ lọ yàrá Àdìsá tí mo fẹ́ràn tó fẹ́ràn mi. Àdìsá gbajúmọ̀ ní ládùúgbà. Yàrá Àdìsá tí ń bẹ láàrin èpo tí ń tọ́jú eléré. Yàrá Àdìsá tó dirun mọ́lẹ̀ sí báńdìrì. Ọmọ alákẹ́lá ìjọba ọmọ àrìnlóko. Àdìsá àgbà olówó tí fowó ṣàánú. Ọlọ́run ọmọ ṣàánú rẹ̀ ọmọ àsúni. Àdìsá àgbà Àdìsá ọmọ sùnmílà ní ojú kéré. Àdìsá ọkọ gbogbo alájà, ìyálé o alájà níyàwó alájà, gbogbo apáta o alájà ní gbogbo wa, alájì ọkọ alájà, Àdìsá àgbà Àdìsá ọmọ sùnmílà ní ojú kéré. Nílùú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara, gbajúgbajà olórin ìbílẹ̀ kan wà níbẹ̀ o. Alhaja Munira ọmọ Iya Tamiwo ni queen, ìyẹn olórí tàbí ayaba ni àwọn èèyàn túmọ̀ sí dáadáa. Bẹ́ẹ̀ ní tòdodo ayaba ńlá ni obìnrin yìí lóòótọ́ o, arẹwà ni, gbajúmọ̀ sí ni pẹ̀lú. Bẹ́ẹ̀ làwọn èso tó tara ẹ̀ jáde papà arẹwà bíi màmá yìí gan. Báwa ni ọ̀rọ̀ Alhaja Munira àti orin Baluu ṣe jẹ́ gan? Kí ni ìtumọ̀ Tamiwo? Níbo ni ìyá yìí ti rí orin o? Báwo ló ṣe é? Kí sì ni orin ribiribi tí òun pàpà ti fi orin ṣe nílé àgọ́dọ̀? Ọ̀rọ̀ rèé o láti ẹnu Alhaja queen ọmọ Iya Tamiwo tó ti ń bá iṣẹ́ orin bọ̀ láti bí 50 ọdún lé dáadáa, tó ti ná gbàrà tó sì ti ná ìgboro pẹ̀lú orin gidi tí ọba aláwòrábí tó fi jíǹkí ẹ̀ pẹ̀lú ẹwà ńlá. Mi ni Alhaja Munira tù ọmọ Iya Tamiwo. Ọmọ Iya Tamiwo tí mò ń kọrin Baluu tí ń gbé àṣà lárugẹ. ọmọ orúkọ sí mà? Alhaja mọ̀wù. Mọ̀wù ní kí ni? Tamiwo. Tamiwo. Ọmọ Iya Tamiwo ṣé màmá ló ń jẹ́ Tamiwo ni àbí ta ni Tamiwo gan? Ìyá mi ní ń jẹ́ Tamiwo. Tó bá kọrin pẹ̀lú ọkọ rẹ̀ ní máa ń kọrin. Olórin làwọn náà? Olórin. Ọkọ bá lù bẹ́ẹ̀ pé ànífìrí dámilá Tamiwo. Ìlú Tamiwo kára mi ọ̀yà ní wàá fi Tamiwo. Tamiji Tamiwo. tó Alhaja kí èèyàn tó wá lè ní pé ó ń kọ lórí báyìí, ẹni látọ̀dọ̀ ìyá àyà ni ẹ ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni. Nígbà wo wá gan ni ó dọbẹ̀ tí ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́pẹ́ Olúwa ọmọ ṣeun ọdún wo ni? A rí 50 years nísìn. 50 tó ti tó padà dọbẹ̀ ẹ̀. Yóò tó 57. 13 bá bọ̀ àbí? Tí mo ti dá dúró. ok báwa ni báwo lè yín náà bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ tẹ́pẹ́ kò sí pé à ń lu spíkà à ń lu orin à ń lu gbé tẹ́pẹ́ nínú ẹ̀ lè bó sí pé mo fẹ́ ra mọ́tò ó dàbí náà fẹ́ ra búlọ́ọ̀kù fẹ́ bẹ̀rẹ̀ lé ọdún wo ló bẹ̀rẹ̀ lọ́n gbàdúrà. Ọdún tọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀ tí àwọn ṣe ń sọ̀kalẹ̀ léríṣiríṣi tá à ń rọ́pẹ́ dá ó yìí ti tó bí 20 years. 20 years bí ogún ọdún báyìí. aláì tá a ti ń dúpẹ́ tá a ń dúpẹ́ adúpẹ́ lérí mọ́tò adúpẹ́ lérí mọ́ká adúpẹ́ lérí ilé adúpẹ́ lérí àwọn ọmọ tá a rí. lórí àwọn ọmọ tó láwọn kan lọ́lá. màmá wọ́n ní kí èèyàn tó lè ṣílùú kọ́ báyìí torí iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ bí lè fi pé iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́ ayé ni à ń kọrin wọ́n ní àwọn tẹ́bátẹ́ àwọn ìlú kan tẹ́ bá lọ pé kọ́ làwọn ọmọ náà yín lóògùn ọmọ náà yín gbogbo ẹ̀ ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́ ṣé ọmọ náà yín nínú. bàbá ṣe lè fáwọn olóògùn kan mọ̀ ọ́n náà wọ́n gba Alhaja àwọn fún yín ní nǹkan báyìí ẹ̀ mọ́ ìlú. tí ó sì ṣiṣẹ́ àwọn ọlọ́ọ̀ ní tí ń pọ̀ lọ́ọ̀ mi máa ń dá mi lóhùn ìsinmi tẹ̀síbà mi kì í ṣàdúrà kí n gbà wẹ̀ ọlọ́ọ̀ ni mo gbọ́ kẹ̀tẹ̀. eré tẹ́tẹ́ ń ṣe yìí elégbèyìn rè màmá ẹ mọ̀ kó kalẹ̀ orúkọ sí ilẹ̀kùn rẹ. Alhaja ọmọ mi ọmọ Iya Tamiwo. ọmọ Iya Tamiwo 1 ọmọ Iya Tamiwo 2 ẹ̀yin náà ṣe àtàǹjọ ọmọ Iya Tamiwo ẹ̀yin náà bílé wọn ní àbúrò ṣe jẹ́ gan ẹ̀ láyé àwọn èèyàn lé. wọ́n bílé wọn láti nǹkan bíi mo sì ti tọ́ ọmọ ọdún 6 ní ìyá mi ti gbà mí bọ́ mo ti wà lọ́dọ̀ wọn. ọdún 6. tí ń kó mi káàkiri tí mo fi débi tí mo dé yìí. Alhaja lẹ́yìn náà. bẹ́ẹ̀ni. bó ló ṣe jẹ́. àtàrà rẹ̀ náà ló ti rán mi Mákà. àwọn ọ̀rọ̀ ní Mẹ́kà. bẹ́ẹ̀ni. Allah kálẹ̀ bá kọrin kí lẹ̀ bá ṣe àbọ̀ṣẹ́ ló wò mí tẹ́ ń ṣe kú tẹ́ ń ṣe yìí. orin náà wọ́n jẹ bí mi tí mo bá lọ́dọ̀. ẹ̀ tarú ẹ̀ ta wàrà ẹ̀ ta. kankan fúnni bàbá ti jó bá ti yá ọyá náà tọ́gà mi bá ti lóyà ọyá náà ni iṣẹ́ téèyàn bá sì ti ṣe tí bá ti ń gbèyàn téèyàn náà ń jọmọlúàbí rẹ̀ ń bọ̀. fún ìlẹ̀yìn náà ìtọ́lẹ́jọ rẹwà náà ni bọ́ọ̀lù à ń ṣe ọgbọ́n lè ń dá sí. náà bá ń kọrin ní òun àgbègbè náà ni. tí ó ní wọ́n kọ́ ilé pẹ́tò èyí tí mo fẹ́ lé yìí o ṣe tẹ́ mọ́ ṣe rìhásà kẹ́kọ́kọ́ gbìyànjú kẹ́ tó kú òní náà bí tó bá ti wá sórí sẹ́yìn yóò mọ̀ wá náà ni. yóò mọ̀ wá náà nítorí láti kínkínní àtọ́dún 6 ní ti ń bẹ lábẹ́ wọn
tí àmì ti bí mi tí mo ti pọ́ ọmọ ọdún mẹ́fà tó ti gbà mí. ǹjẹ́ wọ́n ti lè kẹ́yìn kan gbá bí kẹ́yìn gbàbọ̀ mí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. tí wọ́n bá lọ náà ní lọ. ẹ mọ̀ ṣáà ni àfàìtí ilé alájà. náà bá ti sọ lèmi náà gbé ni. kí làṣírí. ọlọ́run làṣírí wa bá. alájà tó bá sọ nípa pé kí ọlọ́run fún yàn ní ẹ̀bùn àti kọ ẹ̀bùn àti wí kí wọ́n tó rí gbajúmọ̀ ọlọ́run ṣe gbogbo ẹ̀ fún yín ẹ̀ tó wá tún jẹ́ queen. adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run gbogbo àwọn tí ń kó lẹ́yìn tí àtònílù ni àtòlórin ni wọ́n tó 25 àwọn tó ti ya sẹ́lẹ̀yìn mi wọ́n ti tó 3. táwọn ti dá kùnrin báyìí tó ń kùnrin tí wọ́n lọ báyìí. bẹ́ẹ̀ ni tẹ́ ń fún yín tọ́lọ́ sì ti dáhùn náà lóhùn. àwọn tí sì ń kó lẹ́yìn ẹ dárúkọ wọn káàkiri ní ká lè mọ̀. ọyà lẹ́yìn mi òkì alẹ́nibọ́rọ̀ ẹ̀yìn mi ló ti yà sàdé àwẹ̀rọ ẹ̀yìn mi ló ti yà rálẹ̀ àgbékẹ́ nǹkan sáláìsí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀yìn mi ló ti yà ìjọ tí ẹ̀ náà tó káwọ́ ọmọ rẹ̀ tó ń. àwọn náà lọmọ tó ń adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. orin yìí wà ló ti yàtọ̀ sí pé ẹ̀tì Ìlọrin lẹ jókòó sí níbo ló ti mú yín lọ bó ló ti mú yín dé. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. alhamdulillah. gbogbo Lagos Èkó àti sílẹ̀ńbẹ̀ mo lọ ṣeré ń Kaduna. Ìbàdàn gbogbo ẹ̀ Ìjẹ̀bú Òde. mo lọ ṣeré ń Bàdàn ó ti gbé mi káàkiri ni gbogbo ilẹ̀ tápà náà mo lọ ṣeré ń bẹ̀. gbogbo ìbẹ̀lẹ̀ ní fásitì gbogbo ìbẹ̀lẹ̀ àwọn tó ń fẹ́ ibùbẹ̀ lẹ́ni wọn sí. bẹ́ẹ̀ni kò wá sí kí nǹkan rí báyìí kó mọ̀ ní ilé ọkọ̀ pé iṣẹ́ afẹ́ léèyàn tí yóò fẹ́ lé ní ẹ̀bọ́ àwọn nǹkan mi ṣe kí ní ìfẹ́ ó sọ ara tó ti ẹ̀ ṣẹlẹ̀ rí. sẹ́rí irú ìtẹ̀wé àti là kọjá tó ti lé wa tó ṣe pé gan ẹgbàá náà mo sọ pé kọ́ra ní ọ̀bẹ wa lóde àmọ́ àlọ́ lè kólù lẹ́yìn àmọ́ lọ lù ń bẹ́. tẹ́ mú mẹgafóònù pẹ̀lú bátìrì. ẹ̀ tí a jẹ àti wàhálà gbogbo wàhálà ń kọjá títí tó fi di pé ọlọ́run á ní gbogbo ẹ̀ sọ̀kalẹ̀ ń dà tó yẹ pé wọ́n á bẹ̀ wàhálà ní kọ́ra gbà mí mo lè lóde mẹ́ta ń jọ kan. bó lẹ ṣe àṣe. ìyá tó jókòó yìí ìyàn lọ ibì kan. àwọn náà tó máa bọ́ sórí stéèjì wọ́n dára àwọn ó ṣe. irú àwọn ọmọ sẹ́mi tọ́yà máa gbé fún wọn èmi náà lè yọkàn. fáṣọ sí ní bínú gbà ọmọ Ìyá Tamiwo la fẹ́ o ṣé wọ́n bínú ni. mo ti sọ fún wọn pé òde yìí ti rí ó ti jálu àwọn. òde ilẹ̀ bó là á sí ṣé kí n wá ẹni tó kójú òsùn wọn pé kí n mú wa nígbà tí wọ́n fẹ́ràn sí ọ lọ. àwọn náà sì ní disappoint ń bẹ̀. ní disappoint. tó bá rí bẹ̀ bó lè ṣe aṣọ owó. kálukó ń gbowó rẹ̀ pẹ̀lú ìjọlẹ̀ tó bá jọ lọ yóò pé náà ni. èmi yéé ṣe kàrà wọn pé. kò sí pé irọ́ èmi mo ebe mo ní. ìdí àwọn mẹ́mbà àwọn ní abájọ lọ ẹsẹ̀ ń tú ara yín èmi náà pẹ̀lú mẹ́mbà mi ní ọ̀sẹ̀ ń tú ara mi. ìyá àbúrò yín ni wọ́n ẹ̀yin ti lọ Mẹ́kà àwọn náà ti lọ Mẹ́kà nínú àwọn onílù àwọn ìwo ló tún ti ní àǹfààní yẹn lára àwọn èèyàn yín. onílù mi ní ìyá mi mọ́ràn lọ. ẹran Mẹ́kà. mọ́ràn gbàkejì ẹ lọ. ẹ̀sìn ráǹfààní àwọn ọmọ mi náà lọ. ẹnì kejì jẹ́ kí ilé ọ̀fẹ́. èyí jẹ́ wá ṣe yìí kí ni ẹ fẹ́ sọ fún àwọn tó ń bọ̀ táwọn kọ̀ròyìn báyìí nípa bí èèyàn ṣe mọ́ máléjì nígbà tí níyà ìpẹ́ láti kékeré náà ti wà pẹ̀lú yín bí èèyàn ṣe mọ́ máléjì ẹni tí ó bá tẹ̀mí ká èmi sì wúlò fún mi o ìmọ̀ràn ní kẹ́ gba àwọn èèyàn mọ̀ràn. àgbà àwọn mọ̀ràn kí kára àwọn ọmọ pọ̀ kí torí bí kára ń bá pọ̀ pẹ́ gbẹ̀mí náà ti mọ wí ìdákùnjẹ́ lè dádúró jẹ́ ń ṣe kéní téèyàn bá láfẹ̀rẹ̀tì pẹ̀lú ọ̀gá yóò jèrè ọ̀gá yóò tún jèrè ara rẹ̀ kọ́gà náà mọ̀ sí ní kára hàn jù pé gbogbo ẹ̀ àfikó jẹ́mi àfikémi náà mo ní gbogbo ẹ̀ ìyá máa ń jẹ sẹ́kù ni èyí jẹ tán èyí jẹ torí ọ̀la a sì sọ pé àwọn tí wọ́n bẹ̀rẹ̀ yìí ọmọ aláfẹ́ wọ́n mọ̀mọ́ fò káàkiri èyí tẹ́ bá ferítí yóò padà dọ̀bẹ̀ kò síṣẹ́ tí ò ní wàhálà kò síṣẹ́ tẹ̀yìn rẹ̀ gbìn bẹ́ẹ̀ àfi sùúrù kíkà àwọn ọmọ sì pọ̀ kíkà àwọn bá ti pọ̀ pé èmi mo lè roko èmi mo lè jẹ tán yóò bá ṣe jẹ́ o a mọ̀ fún ọ ní ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ a sì mọ̀ fún ọ ní mọ̀ràn. mọ̀mọ́ káwọn ẹ lè mọ̀ pé ọ̀rọ̀ Ìyá Tamiwo la wà ẹkùnrin dàkùn ẹkùnrin ẹ jẹ́ káwọn ẹ tó ń gbọ́. àníkà bọ́lọ́hún bá ní àsọ̀rọ̀ bọ́lọ́hún bá ní àwí bọ́lọ́hún bá ní àsọ̀rọ̀ àní ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn wá ọ̀la bọ́lọ́hún bá ní àsọ̀rọ̀ bọ́lọ́hún bá ní àwí o bọ́lọ́hún bá ní àsọ̀rọ̀ bọ́lọ́hún bá ní àsọ̀rọ̀ àníkà ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn wá ọ̀la bọ́lọ́hún bá ní àsọ̀rọ̀. torí ọ̀rọ̀ ń ta ọ̀tá àṣẹ nínú mi tí mo fẹ́ sọ ni àjọfóló àlùfúnjòyè orin tèmi fi pọlọlọ bá wà lù lọrin sọ láwòpọ̀ ọmọ onílẹ̀
ìṣọ̀lá tó jẹ́ sí òmò nílọrin kó tó jọba lè rí gbogbo wa ẹ bá ń ṣe séwu ọba lọrin àyìnlábó ọba lè rí gbogbo àmọ́mọ́dú àrẹ̀mọ bá wà àgòkè àríwá sì kí òkèrè adé ṣáájú àmọ́ bí wọ́n roko mọ́ gbogbo kò tààrò láyé sùlù ìsọ̀lópò ṣe bá fi ṣe dòdò tàná ni ìdọ̀bálẹ̀ ọba lọrin ò síwájú aláǹgbá kan ìṣọ̀lá adépélé ìlọrin bàbá tó bí mọ́mọ́ ńlọba lẹ́gẹ̀ẹ́ ló bí mọ̀kùn ló bí buhari kẹ́yìn jùlọ sálẹ̀ àlùkò ìmọ̀ba déwájú ọba tá a bá wá fẹ́ sọdún dọ́bà lọ́wọ́ tá a bá déwájú ọba orin tèmi fi pọ̀ lọ́lọ́ ọba wà lù lọ́rin ìṣọ̀lá ọmọ jìnnà tó láàrin wọn ọmọ kíkẹ́ ayélabówó ọba lérí gbogbo wa mọ́mọ́dú àrẹ̀mọ bá wa láfẹ́ ṣáájú ẹlẹ́wìrì ìjà ìsọ̀lópò adépèdè ìlọrin sùlù ọba tọmọ ọkọ tọmọ ká lọba tiwa ìsọ̀lá tọ́jẹ́ sí òmò nílọrin kó tó jọba lè rí igbó mo ní ayélabówó lọba tiwa ìsọ̀lá pò béèyàn òbí tó bá ṣe yọ tẹ́. ayélabówó lọba tiwa ìsọ̀lá òpó béèyàn òbí tó bá ṣe yọ tẹ́. mo ní ayélabówó lọba tiwa ìsọ̀lá òpó béèyàn òbí tó bá ṣe yọ tẹ́. ayélabówó lọba tiwa ìsọ̀lá òpó béèyàn òbí tó bá ṣe yọ tẹ́. àyà ẹ ti kí ọba ẹ ti sọ̀tàn lọ́rin tábà wo tẹ́tí ń bò ní bọ̀ àwọn ọba tẹ́tí bá lògbà ń lọ ní wọ́n fẹ́ tó mélòó. tí wọ́n ti jẹ lójú wa báyìí. bẹ́ẹ̀ ni tẹ́ ń kọrin ó tó mẹ́ta báyìí. torí bàbá tó bí ọba yìí ní Àlàbí Òpó Àlàbí Òpó ayé àsìkò Àlàbí lárọ́dà lásìrí ná àtúnwá rómi tọ́ dáhùn àsìkò Àlàbí Òpó béèyàn bá pèlé olúwarè onídòdì ọba Àlàbí Òpó ọmọ onílẹ̀ ayélabówó ọba lérí gbogbo wa Àlàbí Òpó lọmọ àwáwù lágbéyànjú láfẹnsáàdú ẹlẹ́rìí ìjà ó tún wá délẹ̀ kejì àbùdókárìrì bàbá àgbà gínátù láàrin wọn ọmọ kíkẹ́ bàbá tó yín ọmọ lọ́ba lẹ́gẹ̀ẹ́ ló bí mọ́kún ló bí buhari kẹ́yìn jùlọ sálẹ̀ àlùkò ìsọ̀lá Òpó wa lólóye tó ní jẹ́ ìsọ̀lá ọmọ bọ́láńtà tí ò sí láyé mọ́ ìsọ̀lá ọmọ gbogbo àlùkò mo wá ní láòfẹ́ Sùlù Gàmbàrí nílọrin wa láòfẹ́ ayélabó láòfẹ́ Sùlù Gàmbàrí nílọrin mo kí balógun mẹ́rin ìlú Ìlọrin balógun àgbà fún gbogbo balógun Gàmbàrí jàmúrógó ilé ń pè Ìlọrin òfin kòkò kí igun mọ wí ọmọ kára aránmùsàlẹ̀ Gàmbàrí ogun ní kó bọ̀ bí ọba sí káràdà mú ẹnu ara Ìlọrin ọba ti wérú. mo ní ọmọ balógun Gàmbàrí ọlọ́kọ̀ọ́lẹ̀ kára ogun délé wa. ọwọ́ tó di balógun Fúlàní ọmọ àlìyérí èbú etí àṣà àmọ́ bíi dígí ọba di méjìlá sùnàrà gbọ́jà ẹ̀sìn báńkì balógun ajíkò bíi ọ̀gá ogun ọmọ àjàlá àgbẹ̀ ọmọ kùsùmù lọ́mọdá balógun alánà mú nǹkan bínú kojú ọmọ adédìgbà ẹ̀kẹ́ kan ṣoṣo igba lani ọmọ rẹ̀ mú ọmọ bàbá àjọsí bàbá náà gàrí mọ́ bọ́dúnrin mọ́ so ẹ̀ báńkì gbogbo wọn ẹ̀ mọ́ ṣètò ọlọ́mọdé parọ́ bàjẹ́ Ìlọrin ò ní bàjẹ́. mo wá ní kéwù ló bí wa àwọn ni wọ́n wò wá dàgbà wàláhì Yásìn Kùránì ló ní Ìlọrin oníkéwù ló bí wa àwọn ni wọ́n wò wá dàgbà wàláhì Yásìn Kùránì ló ní Ìlọrin. màmá oníjà wa ń kọ ìkò sí kí àwọn kan máa fi lẹ́yìn lọ́wọ́ nínú àwọn ọmọ tí Ọlọ́run jogún fún yín yóò jẹ́ láwọn tẹ́ fi lé lọ́wọ́ bó tẹ́ kọ́ kàwé. yóò dáa fún yín wọ́n lè wá padà wá kọ́ àmọ́ àti wọ́n ń kàwé lọ́wọ́. tí wọ́n ti ẹ̀ mọ́ tó ṣe ẹ ti rí pé. àánú gbogbo wọn lè mímọ akóròdé kọ́dà gbà àwọn èdè léèwé tí mo ti débi ìwé gíga kò sí ìtẹ́mi ò ní múròdé fá. ìdá sí lóore wọn náà wà lọ wò ó. kò sí nànà tirẹ̀ tí wọ́n mọ̀. wọ́n lè kọ́. wọ́n lè kọ́. àbúrò mi yìí náà sì ni tí mo ti fi sọ́dọ̀ láti kékeré ó ti yanjú débi pé mi ì bá lọ nísìn yóò lọ yóò dé ó lè kọ́ tọmọ bá tẹ ló fẹ́ ṣe lẹ́yìn báyìí ìjẹ́ tiẹ̀ wà ní ẹ̀kọ́ lójà àwọn ẹ̀kọ́ ṣe pẹ̀lú kan tó yín ti rí àwọn spíkà àwọn gbá àwọn gbogbo ẹ̀. iṣẹ́ ìpín nǹkan ti dá nísìn ara dídá nìyí tẹ́ gbé wáyé náà nísìn
nǹkan ti yàtọ̀ báwọn ti ẹ̀kọ́ ọ̀làjú ni wọ́n fi kọ́ kò ní dàbí gbogbo wàhálà táwa ti ṣe síwájú àwọn ń kéré rẹ̀ nísìnyí àwọn ń kéré rẹ̀ ní. ọkọ rẹ ní ọsàmọ wo ọ gbọ́dọ̀ tún ẹnì kankan mọ́ obìnrin tó bá gbà bàbá ọkọ ọmọ rẹ yóò ṣe nílé mọ́ sínú ìyàwó tí pọpọ ẹ lólòsì dákun mọ́ sínú ìyàwó tí pọpọ ẹ ní pàtà obìnrin tí ọba lọkọkọ lọlọmọba ọlọmọ fìdí ọkọ dààmú rẹ kò sí níbi tún àṣírí rẹ ìyàwó bọ gbalẹ bí ọba mọ gbogbo ẹ̀wọ̀n bíbú ní ilé ọkọ ìyàwó bó ojú bò lódò gbogbo ẹ̀wọ̀n bíbú ní ilé ọkọ Baluu tó kọ́ mọ́ mú sèkú ìdí ọmọ nìkan mọ́ mú sí ọ̀ní rí gbèsànù láì ṣe bí ọmọ wò ní dọ́ ọlọ́nà wò ní jẹ́ ọgbẹ́ mẹ́rin onílò ni mo fẹ́ lọ́wọ́ àjò mo sì fẹ́ lọ́wọ́ àjò bàbá mi ó ní èyí ni ìwọ ni bí mo bá pẹ́ láyé èyí ni ìwọ ni gbẹgbẹ́ mi máa lo mọ́tò kó sì lò lọ́wọ́ èyí ni ẹgbẹ́ mi ń kọ́lé ara àkóso àwọn kọ́lé lọ́wọ́ èyí ni nígbà tí èyí bí gbé ní òrìṣòkú fúlọ́ọ̀dì fúlọ́ọ̀dì. màmá èyí ń darí ilé sọ́dọ̀ yín nígbà tí máa ń gà tí ẹ máa wọlé ìgbà tí máa mọ̀ pé bí tálákà gbélé rẹ̀ kí n wọlé síbi ìgbà tí máa mọ̀. tí wọ́n fi kọ́ mi láti kékeré nígbà tá a sì ní àníkẹ́ àolóko àolódò orin níṣẹ́ wa ẹ sàmọ́ bẹ̀ wá lóde ẹ sì mọ̀ náà o. so tọ́ba tí ó ti di tí ẹ ti máa pé àbí tálákà gbélé gbogbo ọ̀rọ̀ wọlé ṣáá ni. n ti jẹ kámẹ́lá ni. kò sì ní dàrú mọ́ra wọn kálukú mọ̀ sọ tiẹ̀ lọ́nà ni. èmi kò ní lọ́dọ̀ àníkẹ́ o èmi kò ní lọ́dọ̀ àníkẹ́ o ìyá mi kọ́ mi lórí orí ọ̀hún èmi kò ní lọ́dọ̀ àníkẹ́ o kò lè bá mi lógìgì wọn o kúyà yìí ọmọ Adéròǹkẹ́ kò lè bá mi lógìgì wọn o àròyé níṣẹ́ mi kì í sú mi kò lè bá mi àjòfó ló wà lùfúnjòyè lérí orin ni mo tó lọ mọ́kálẹ̀ mẹ́rin ìlera wọn aṣáájú ẹ̀dá ló fi sẹ̀mí mi torí sẹ́tàǹbà ṣe tọkùnrin ọmọ ni tóbìnrin ọmọ ni kàkà kábíyèsí ọ̀hún lẹ̀ aṣáájú ẹ̀dá ló pèsè òyìn lọ́nà tiwa ngbà tí mo dé mọ̀ká mo sì wórí bánú ngbà tí mo gan já síwájú ẹ̀dọ́ sallallahu alaihi wasallam wọ́n ní mo gara bá mo dé Mọ̀dínà àníkẹ́ mo sì tọrọ rè níwájú Olúwa òkè ìjàbálẹ̀ tó rò àníkẹ́ mọ́ra èdè bẹ́ẹ̀ mo yan náfìlà méjì o mo sì tọrọ rè níwájú Olúwa ara mi ànábì mọ́ra èdè bẹ́ẹ̀ mo yan náfìlà méjì o mo sì tọrọ rè níwájú Olúwa. mo wá ní Ọlọ́run èmi dúpẹ́ Ọlọ́run èmi dúpẹ́ bó ṣèyàn ló fún mi láwọ̀ ara mi bíjà bá ti dé alóhùn ọgbà ọ̀hún àníkẹ́ Ọlọ́run èmi dúpẹ́. àníkẹ́ Ọlọ́run èmi dúpẹ́ o Ọlọ́run èmi dúpẹ́ àníkẹ́ bó ṣèyàn ló fún ọ lédè ẹnu rẹ bíjà bá ti dé alóhùn ọgbọ̀rọ̀ ẹ̀ àníkẹ́ Ọlọ́run àwa dúpẹ́. mo wá dúpẹ́ lọ́wọ́ síwájú ẹ̀dá ọba Muhammadu tí jọ sẹ́ńlá nígbà tí mo gàràbà tí mo dé Mọ̀dínà mo lórin iṣẹ́ orin mo ṣe ni mi rówó tẹ́lẹ̀ ni mi débí ìgbà tó tún délẹ̀ kejì wọ́n tún ná mi lérí orin ni wọ́n ní kí n tún lọ nígbà tó tún délẹ̀ kẹta ìgbà tí mo tún bá gbé gídá mi lọ tó ní kí n ká lọ tí mo tún wá gan ní aṣíwájú ẹ̀dọ́ ọba Muhammadu tí Joseph àti kí àtọ́lá kọ́ mọ́ sallallahu alaihi wasallam. Alhaja ẹ wà káàbọ̀ Yes sir. ẹ káàbọ̀ yìí tí a bá ń ṣe kò sí ni kí èèyàn má ti ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn olóṣèlú ìjẹ́ tẹ̀ tí olóṣèlú lẹ ti kọrin fún rí àbí lẹ ti ṣèpolongo fún rí tọ́bù ní nǹkan ní ńlá tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí pàápàá ní pàrọ̀ àmì. mo kọrin fólóṣèlú dáadáa tó sì dáadáa pẹ̀lú Kọ́lá Sùràkí Ọlọ́run jẹ́ mi rí ogún. àmín. Àdìgún tó ní gbajúmọ̀ lókè ọ̀nù. Èyí ni ẹni sì máa dúpẹ́ màmá rẹ̀ àdúgbò òjì. Àdìgí ọmọ fèrè sẹ́pọ̀ níbi ẹ̀sánú. Ṣùgbọ́n tó kù kò ní yámọ̀dé lára. Ọmọ àkàlẹ̀kẹ̀ máa kú bẹ́ẹ̀ lọ́dún. Àdùkẹ́ bọ́ bá dọ̀dún ẹ̀tọ́ tà ní ìsìn.